Àlàní akéwì ibo ló tún ń lọ. Ilé Dérelé Olúwaṣeun Dr. Ráfù lọ̀rọ̀ mi tún mórílé. Ọmọ Ọ̀sẹ̀gàndérùkú sọjọ́ ìbí oyè amújó oyè àbòbáyọ̀. Dérelé Olúwaṣeun Dr. Ráfù tẹ́tí gbọ́ná. Ọjọ́ abíní wà láì kò ṣe fi ṣàwàdà rárá. Òní ní sọjọ́ ìbí bàbá mi gangan tó lọ́pọlọ. Ilé ọlọ́jọ́ ìbí ọkùnrin wàyàgbàrà bí ẹni wá wọ ẹkùnlẹ̀. Dérelé Olúwaṣeun Dr. Ráfù ìwọ ni mò ń ké sí. Ọmọ Ọ̀sẹ̀gàndérùkú nílùú Fẹ̀wàrà mo kí ọ. Èní ní sọjọ́ ìbí rẹ wà yí mi ká ọmọ tó tọ́ bí àlọ́yè. Mo sọ pé mo bọ́ olóyè mo pè ọ́ lórúkọ. Orúkọ là á pe ládéládé, orúkọ là á pe lóyè ilẹ̀ tiwa. Gbogbo ayé ló bọ́ ọmú jó. Ó ní ogún ọjọ́ ìbí ọmọ tó dára bí egbin kú kalẹ̀. Ǹlẹ́ o tọ́tọ̀ tí ọlọ́kùnrin wàwà wówó tẹ́rẹ́ mọ lókùnrin mi ìgbà yìí. Eyín fún jowó ọmọ tó dára bí egbin. Ilé amọ́láwọ̀ yìí ọ̀pá tẹ́rẹ́ kanlẹ̀ ó kọ̀run ọmọ tó tọ́ bí àlọ́yè. Dúdú yẹmí eyín fún jowó bá mi àgbà kan ni mò ń ké sí. Adérelé ti sọjọ́ ìbí òní. Àwo wọn ní Lagos Polytechnic mo kí ọ. Mathematician tó mòye lọ́lá olúwa ò ní ṣubú dànù. Ó yẹ bọ́ délé bàbá rẹ̀ arẹwà yìí. Ìṣe bí Fẹ̀wàrà ní ìṣẹ̀lẹ̀ bàbá wọ. Mo mọ bẹ̀bí bá lọlé bàbá tó bí mi lọ́mọ. Ìfẹ̀wàrà tí kì í bárajà kó dalẹ̀ kádùgbò bá ní wújọ́ lóyọ̀ máa ké lára. Ẹ̀lẹ́ o bọ̀dá mi Ìfẹ̀wàrà ní ìṣẹ̀lẹ̀ bàbá wọ. Ìfẹ̀wàrà mògùn ọmọ ànárà ọmọ àfàkàrà kan jẹ́gbẹ̀rin ẹ̀kọ́. Ẹ̀kọ́ tán àkàrà kù sílẹ̀. Orí lókè kọ́mọ ògùn tira. Ajabọ́kọ́rẹ́ yóò gbogbo àjẹdùgbò olúkọ gbì. Lẹ́ o ìṣebílẹ̀ Ọ̀sẹ̀gàndérùkù ní ìṣẹ̀lẹ̀ bàbá àwọn bí bá ń lọlé wa. Ọmọ lukutu ọmọ ìjà ọmọ òtígun lágbè. Ìṣebí láti ṣe ló bí ọ̀nàmọ̀ràn dúdú. Àkàrà ló ṣe mílíyè méjì. Èmi ìbábá wọn gbégbá ni ọmọ wùrùwùrù sádìyẹ gbẹ̀wò. Ọmọ wá ọmọ ẹkùn ọmọ Ọ̀sẹ̀gàndérùkù ní Fẹ̀wàrà. Ilẹ̀ ó kú ọjọ́ ìbí ọmọ tó tọ́ bí àlọ́yè. Ẹyọ wọ́n wá rán mi sí ọ. Wọ́n lórí ikú mẹ́rin làgbáyé ní. Afẹ́fẹ́ tó fẹ́ lọ mẹ́rin kó bẹ̀rẹ̀ wá fún ọ lágbára olúwa ìwọ onílù gbàjẹ̀sán. Òjòrò kan padà èkórí ọmọ aráyè òní paná fàájì wọ ìgbàdẹ tó lù yìí ọlọ́run òmò ní jó tẹ́ lágbára olúwa ìwọ onílù gbàjẹ̀sán. Bó o bá ro kókó dé níre kó mọ̀ bọ́ lágbára olúwa kò ní ṣubú dànù. Kẹ́ẹ̀bẹ̀ bó tèmi tó mọ̀ lọ jàre wọ́n máa ní ìyá àkáǹtì wọ́n ká àyànkára jẹ́ ó jàre ọ̀lọ́jọ́ yìí bí o.